Ayọ̀lá mo dé. Ire lónìí orí mi àfìrè, ìmì Ayọ̀lá akéwì mo máa gbére mi dóde o. Wọ́n ní bójú bá ṣe méjì àwòrán kedere, ẹsẹ̀ ló ṣe méjì àrìnà, bìbàdí bá ṣe méjì àjòkó téńté lórí ẹni. Wọ́n ní bọ́mọ kékeré bá jẹ́ àjúbà onílé, táwọn àgbàlagbà bá sì jí wọn sì júbà àwọn àgbààgbà. Wọ́n ní tájòjì bá wọnú ìlú àsì mórílẹ̀ àfi ọba. Bàsítì o, ọmọ Ọládèjì o, Alálàbí o, dákun gbéra nílẹ̀ kò dìde gbérí lòlógójì ẹnìké ìgbékùn rẹ̀ yẹ lórí ìtẹ́ o. Okú oníkádùn ó mọ̀mọ́ kú àṣeyẹ, ọlọ́dún ní mọ́dún tiẹ̀ bọ́dún bá ti dé. Oyin ti mọ tiẹ̀ nínú afárá, ìgbé ti mọ tiẹ̀ nínú ìkarahun. Ìwọ ti ṣe bẹ́ẹ̀ o ti mọ tiẹ̀ láàrin gbogbo wa. Okú oníkádùn ọdún ayọ̀ ló sì mọ́ ṣe. Wọ́n ní tójú ẹni bá rọ́dún ọpẹ́ ló yẹ kólúwa rẹ̀ dú, torí nínú ogunlọ́gọ̀ ewu lolúwa ti kú ọyọ. Àkàmọ́yé ojúlówó oyún bíi kó ṣe Elédùmarè ọba ni ó fún wọn ṣe. Àkàmọ́yé ojúlówó ọmọ bíi kó má dàgbà Elédùmarè ọba ni ó fún wọn ṣe. Nínú pákápáká àwọn ọ̀rẹ́ yọrí, nínú òfì nínú ọ̀la ọmọ gbádọ̀ rẹ̀ ṣe bẹ́ẹ̀ ó gba àgbòrò kan ọpẹ́ lóye Elédùmarè ọba. Ọláìdé ọ̀rẹ́ rẹ̀ ó ní ká kí ọ ní kíkí owó, ó ní ká kí ọ ní kíkí ọmọ, ó ní ká kí ọ ní kíkí àtètè níkú ti ṣe baálẹ̀ ọ̀rọ̀, ó ní ká bọ́ délé àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ ọlọ́yọ̀ Aláàfin òjò pàṣẹ kẹrẹmádé ọmọ Àtìbà. Níbi tó ti pé kólówó pé kó gbowó, kí wọ́n fà kọ́ tiẹ̀ lẹ̀ kó lè bá dìjà kó lè bá dàpọ̀ kọ́ bàbá aládé yẹn lè rí nǹkan jẹ. Ọ̀yọ́ládé wà ẹ̀ òkú wọ́dàdé, pínísí lọ́mìnirin ti jogún ọlá, lẹ́ni ti fapọ̀ láyan. Adé ṣe bí Ọ̀yọ́ láàrí, Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnìkan ọ̀kan nílé bàbá tó bí yín lọ́mọ. Ọ̀yọ́ di méjì ọkọ tẹ̀là, Òṣùpá la gbọ́nù mọ̀yọ́, ọba tẹ́ ní ló gbélé mọ̀táró kó ṣe. Ọmọba lọ́yọ́ lé, ọmọba lọ́yọ́ àga, ọmọba lọ́yọ́ gbòó, ẹ̀yin lọmọ mọ̀tàmúra tí ń agbẹ̀rú lóòjọ́. Ọ̀nà míyàn ọba níṣe lóde Ọ̀yọ́ lé tiyín, dáadáa ju wọn ọba níṣe. Ṣàngó Olúkòso ọba, Àgànjú ọba, Kórì ọba, Olúẹ̀ṣọ́ ọba, Ọ̀rọ̀pọ̀tọ̀ níyùn ọba níṣe, Lábísí Adégolú ọba níṣe, Àtìbà ọba tó fi dórí Àtàndá Aláàfin ọmọ kú tí kò gbọdọ̀ pa ọmọ àrùn táwọn ò gbọdọ̀ ṣe. Ṣèbí ní tìrì méje là ń kọ́ ọmọlúkú ewu kó tó jẹ́ ni. Ilá tìrì lákó, ikàn tìrì kan wẹ̀wẹ̀ jẹ, ìkóǹkó tó tìrì peku, ìwọ̀ tìrì pẹja, ọkà bàbá tìrì sólóko. Bọ́mọ kékeré ilé ò bá gbà jẹun títí ni wọ́n ń tìrì. Òkè tìrì mọ̀ wó, bàbá dé sọ̀kan. Alálàbí o, àló ti sọdún eléyìí ó ṣe tẹ̀mí sí nínú owó nínú ọlá nínú ìdẹ̀ra àtàkùn ti ṣe baálẹ̀ ọ̀rọ̀. Ẹgbẹ́ lówó láyé kó o bá wọn lówó, ẹgbẹ́ ra mọ́tò ní bọ̀gìnì kó o bá wọn ra mọ́tò ní bọ̀gìnì. Ojú rẹ ò ní ríbi láṣẹ Elédùmarè ọba mi, gbogbo tó bá dáwọ́lé ni yóò máa yọrí sí rere. Ó mọ̀ bẹ ìran ọbẹ̀ ní bẹ́sù, ìran àtẹlẹsẹ̀ á sì mọ̀ bẹ́ẹ̀ náwó bẹ́ẹ̀ náwó bẹ́ẹ̀.